ati gbogbo eyin ololufe Sunday Igboho kaakiri agbanla aye a si wa ni court bayi ti adajo ewu gbogbo awon eyan gbogbo awon ololufe Sunday Igboho le nwo kaakiri yi gbogbo awon eniyan ni onikaluku duo gbagbagba ni nitori basorun Sunday Igboho gbogbo awon eyan na le nwo yi lotun losi ti won wa pelu oloye Sunday Akoni Oduwa pe nibo lo fe jasi leyi to si jasi pe pelu oku Olorun yo jasi bi to da yo de jasi bi ti yo ti se sore bakan na leyi to lo lowo lowo ni pe oloye Akoni Oduwa Sunday Igboho no going back to Nigeria ko pada si Nigeria bakan na gbogbo awon olorire eyan awon na ni won wa pelu oloye Akoni Oduwa Sunday Igboho pe nibo ni oro na fe jasi gbogbo wa la duo kakakaka be ni abi be ko be ni aduro nitori oloye Akoni Oduwa Sunday Igboho asiwa ni court lowo lowo Olorun ko je ejo orin kan ti mo dala na pe ejo mo fe ke je ka korin yen aduwa ni basorun adisa Sunday Igboho from Cotonou to Germany ni wo yi ola eja wi adisa basorun adisa Sunday Igboho from Cotonou to Germany ni wo yi ola awon eyan na le nwo kakiri awon eyan ni won wa kakiri a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim ala umma rahamni bil qur'an waj'al li imama wa nura wa hudan wa rahmatan ala umma dhakkirni min ma nasitu wa 'allimni min ma jahiltu wa arsukni tilawatahu an al-layli wa tibafan nahar waj'al li hujjatan ya rabbal alamin ya jaratan la hulli akdam wa batun wa shatati shamla aqwamin qad iktalatu allahu akbar sayfullahi qatirun wa kullama qad ala fi ra'i abatum alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ghayril maghdubi 'alaihim waladdallin amin kin to ma so o kere ju eyan kan share program yin ni igba 20 bisi wa ni pe awon tinu won tin baje a fe je ki idunu ba won latowo ti e na ti opolopo ninu won tin baje ba ni pe ah nkan ba ti sele o nkan ba ti sele o sugba fe je ki won na ri ka won ri idunu latara ti e na mo wa ko ni tin so odo en ti mo wa pelu bayi gbogbo na la si baba wa chief imam the lord of Yoruba land mi pe owo le Sunday Igboho koja kini won so baba wa pastor na wa ni ibi yi as you can see e kan le o baba na wa ni ibi islam esin yoruba esin ti o kin discriminate ni esin ti o kin se eleya meya ni olohun so ninu alquran o ni ohun lagbara lati se gbogbo aye ni enu kan to ba won won olohun ohun le ni ki gbogbo ka ma bo ose tabi ko ni ka ma bo basket bo won olohun to hun so pe muslimi e ma be christian e ma be jude e ma be esin to wa ni aye more than 1000 don kaluku den se ti e ni oto te ba de wo yoruba esin kan ti o kin se leya meya ni mi ma so ni program daada pe imam tabi chief missionary tabi mudiru tabi afa tabi ustaz to ba ko le to ba so pe ile ti mo ko yi e gbọdọ gba christian sibe muslimi kan ke gba sibe ko se ni olohun wo se ni olohun bawa bawa imam bawo do te se o mo ti wa fe owo ti wa fe lebu baba imam won be pelu wa ni ibi ni ati fun wa ni lati fun o so owo fun wa nipa iroyin eleje tawon yen gbe kini ko to nla wa ba as you can see awon ti so mi di alaso kan olohun a wola lagba olohun eni na ni ko ni alaso kan amen tori gbogbo ara mo kan to so mi di alaso kan a n fo kan a n wo kan ni eni na ni ma ko ni alaso kan ni agbara olohun
ni agbara won ti Olorun fun ni ase aye bawa imam awa won fe gbo ni enu yin ibo ni e ba se awa omo yin de mo ki gbogbo omo Yoruba o ni lili diaspora adupe fo Olorun ni atana nilu Benin Republic ni kutonu so ibe la wa ni atana bayi so o ya mi lenu fun gbogbo omo Yoruba pe ba se ni kawo ero mo po to ero yen ti tun wa fe poju ife yen ti poju ye ba da awon elomi pada pe mo wa won ni awon o wa ni se ero yen ti poju ero ti le ni 5000 ero to wa poju yi o ti wa fe po ka yen bo la fe si bayi to adupe fo Olorun o so ibi ti oro de duro loni oje nkan ti eyin mi fe sita ti ara mi ya awon ota ni won ni ibanuje bayi o tori inu won ni dun mo o awon to je awon omo Yoruba tan wa ni lukutonu ajase Benin Republic gbogbo be on kakiri ana yade won si bere si do ti wa lataro awon oba to wa je awon oba alade tan wa ni ilu Benin Republic nbi won lo bi 47 so won si kura awon wa laaro so nikan bi owo ago 5 irole yi ni ngba ti awon na gbo bi ti oro nlo ni inu ti won na do pe alhamdulillah pe ise ti nlo daada ba si fe so awa ki gbogbo awon eyan wa tan wa ni diaspora atawon eyan wa ti won wa ni ilu Togo Ghana Zambia Sierra Leone ati Senegal gbogbo awon Yoruba ti an yade ni oni ayo mi be ti ati e mo but igba ti o di pe kaduku nde ni ara kaduku won ya tan introduce pe lati bayi la won ti wa lati bayi wa so atun wa ki gbogbo awon obirin to ra awon obirin na duro awon obirin tan si duro ina irin ti won na po so irin awon obirin na won po ti awon obirin na duro ti wa so ni kukuru ju ni aini fi orogun so judiciary wa ni Nigeria ba se ma operate oya to fu judiciary wa ni Benin Republic ofin kan wa nilu Ghana Benin Republic ati Togo ati Nigeria won ti sign ofin yen ni nkan bi 20 years to this time ti won ti sign ofin yen pe ti enikan ba je human right ti n ja fun eto omo eniyan ti won ba le ko nilu ilu e to ba sa wa ba ilu kan pe kon gba won so ilu yan gboro da para sinu ilu re ko wa ni ilu bi ti an ba fi si o ni ofin tan si iwe ofin yen ni won gbe kale fun wa ni ana ko to di pe a wa si court laaro yi pe ki la n jaya si ki la fe ma beru si pe ofin kan ti wa ti Nigeria Ghana Sierra Leone ati Kutonu Benin Republic tan ti sign yi pe ẹni tó bá ti jẹ́ human right ti ń jà fún ọ̀tọ̀ ènìyàn tán bá lè kúrò nílùú pé wọn ò gbọ́dọ̀ dá padà so èyí túmọ̀ sí pé ó ti wá ṣe máwàá náà la chief Sunday Igbowo ó ti kúrò nílùú Nàìjíríà ó ti wá sí Benin Republic so òfin táwọn sáyìn yẹn kò lẹ́tọ̀ káwọn dá padà sí ibẹ̀ yẹn mọ́ so wọ́n wá ní bàbá wa chief Imam Yoruba máa wá pè mí pé kí wàá wo òfin yẹn èmi náà fi ojú rí òfin yẹn fún wa ní ìfọ̀kànbalẹ̀ ipe alhamdulillah rabbil alamin ìyẹn láti kọ́kọ́ ń dúpẹ́ fún Ọlọ́run ní àtàná so gbà tó wá di ní àárọ̀ yìí ti Adesi court so àwọn èèyàn ń dé àwọn lọ́ba náà ń dé wọ́n wá ń bẹ̀rẹ̀ pé gbogbo àwọn kí ni evidence tí wọ́n máa ń gbé kalẹ̀ nkankan so wọ́n bẹ̀rẹ̀ sí gbé kalẹ̀ so àwọn láti ń wọ ti bí àwọn náà dé láti Nàìjíríà so àwọn náà tẹ́ńdà
iwe ofin won kale so won kowe gege bi ijoba Nigeria ana wa won ni awon kan ofin ti won na ti won ko so but igba ti awon lawyer bere se tori awon international lawyer ti olo ni ki won seto kale so won wa lati France ka kiri agbaye na ti wa so lawyer ti wa na to tun je omo Benin Republic so won na wa so ise n lo were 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 so court ti won bo so pe o yato si court ti wa ni Nigeria ni pe awon e da ejo ba wa se ma n da ejo pe to ba tun di lotun la o e para wa o to ba ti jo medogun e para wa o to ba tun di jo ba se ma se yobo yobo justice delay and justice deny ba se ma se nilu ti wa won awon se be o won ni ka ni suru fa won ka won bere si gbe ejo so ipele e meta ni adajo ti won ni ni case ni oni so ipele a ke to won lo bo se lo were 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 olo ni ati win ni number 1 so ipe eni yo lejo je o lesun gbogbo owe ti awon to n ko nilu Nigeria owo si won fo owo si sonu ni e pe ara ka won kọ́dá àmàgbà tí wọ́n bínú kò ní court tí inú bí wọn pé ṣé ẹni tí wíìnì náà nù ṣé ẹni ṣé kí ní kẹ́ni so ara ìbínú wọn bá lọ so èrò tí wá pọ̀ fún gbogbo ọmọ yorùbá a tún dúpẹ́ fún gbogbo ẹ̀yìn tẹ̀wà ní diaspora ilé máa dákọ̀ yín lẹ́yọkọ̀ kan tí bá ń dákọ̀ yín ọbẹ̀ lérí ọmọ mi princess tẹ́ni ọmọ ológo ọbẹ̀ lérí ẹ̀ yeye dara ọbẹ̀ lérí ẹ̀ ọmọ borí owó ọbẹ̀ lérí gbẹdú ọbẹ̀ lérí ẹ̀ kóyìkì ọmọ mi kóyìkì ọbẹ̀ lérí ọmọ lúkà ọmọ lúkà ọmọ lúkà ti wà ń bí ọmọ lúkà òun náà wà ń bí tinú rẹ̀ ń dùn tí gbogbo wọn náà tí wọ́n yọ gbogbo wọn òrìṣàtọ́lá ọmọ mi inú rẹ̀ náà dùn òrìṣàtọ́lá ní London ó fi délu Alimaruf tó wà ní America ààrẹ Alimaruf ọmọ ọba aláàfin Ọ̀yọ́ Alimaruf fúnra rẹ̀ èèyàn dáadáa nu so ó tún wá fi dérí gbogbo àwọn èèyàn wa prophet Ayọ̀dẹ́lẹ́ ológun lolúwa ó fi dérí gbogbo àwọn èèyàn wa lọ́wọ́ Brazil ọmọọba tòkun bọ̀ ní Brazil ó fi dérí gbogbo àwọn èèyàn ńláńláńlá bẹ́ẹ̀ tán wá tínú tí wọ́n ń ṣe àdúrà ipe yóò sì ṣe àsìmọ̀ pé lágbára ọlọ́run kọ ìdùnnú náà ni a gbọ́ ní òní so ìgbà tí wọ́n fi wá parí ti àkọ́kọ́ tán e ti ń lọ bíi aago mẹ́ta ọ̀sán so a wá pe àwọn lọ́ọ̀yà pètò bóò ni o níbo ni ọ̀rọ̀ tún dé o so wọ́n wá ní ká ṣàfi ọkàn balẹ̀ ká máa ṣe àdúà mọ́tò ọ̀dà ẹgbẹ́ ẹ̀yin ọmọ yorùbá ẹ jẹ́ ká bọ́ síbi abẹ́ igi ká lọ jòkó torí pé tá a bá ń ṣe àdúà níbẹ̀ wọn ó lè máa ta sí wọn létí nínú court a dẹ̀ fi kí àwọn ọmọ wa kan farabalẹ̀ wọ́n dẹ̀ farabalẹ̀ kò sẹ́nìkan tó já o kò sẹ́nìkan tó bọ́ ẹnìkan o àwọn ọlọ́pàá bẹ̀ ọlọ́run ọlọ́pàá ti ń bẹ ní Benin Republic ọlọ́run ojú ó dáa fún yín o àwọn ọlọ́pàá ti ń bẹ ní Benin Republic èèyàn ni wọ́n o àwọn ọlọ́pàá ti ń bẹ ní Benin Republic wọ́n ń kẹ́ wa bí ọmọ ni o bí mo ṣe dé tí wọ́n introduce mi gẹ́gẹ́ bíi pé chief imọ́mù ilẹ̀ yorùbá ti dé wọ́n fún mi lọ́lọ́pàá mẹ́ta tá ń gáìdì mi àti pastor àti gbogbo àwọn tájọ wá sí ìlú Benin Republic inú wọn bẹ̀rẹ̀ sí dùn wọn gáìdì mi tá a fi ṣe gbogbo à ń kírun so àwọn míì náà tún wá tá a lè dákọ so yàyà gàbàrí ọmọ mi òun náà wá gbogbo àwọn family chief sunday gbowó gbogbo wọn náà péjú ẹgbọn ni àbúrò ni bàbá àbúrò bàbá sunday gbowó náà gbogbo wọn náà pé bẹẹ tí inú kálukú dùn kódà àwa tí a kọlà inú wa ń wíwù wa pé káàdùn tiẹ kọlà báyìí kan pé àjọ sunday gbowó tó ní gbogbo àwọn ìlà ìgbowó ìlà àwọn kiri tí inú kálukú sá ń dùn pé ìlà yìí wá fìtì kálukú so àwọn ọba míì náà wá láti ilẹ̀ nàìjíríà so tí a fi dúpẹ́ fọlọ́run so àwa bẹ̀rẹ̀ àdúà so àwọn aṣàdúà lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́
titi to fi di ago meje sugba to tun ago meje awon lawyer na tun jade sita won ni ipa meta la won so pe case I ma n lo ni ilu Benin Republic yo ipa ta koko awon ti win o ipa ta le keji olorun tun ni awon win o aba tun fo soke pe adu ati gba o adupe fo lohun o adu ati gba o so adupe fo lohun so ile ti won su ite n lo bi owo ago me san abo bayi nilu Benin Republic na la wa bayi asi wa ninu court bayi so won wa so ma pe case eleketa ni won la yanju lowo but won ni ka wo mo wole ibe na wa yanju lowo bayi o ko ba wa je ago kun oru ko ba ja ago meto oru won to gba adu nbe oju mi ti la bayi e ko oju mi o sun teni omo logo olojo da fo orisa tola olojo da fo alimaruf are alimaruf olojo da fo professor ayodele ologun loluwa gbogbo eyin te wa nda sura inu wa ndo si olojo da fun yin ah ko ba se looru ago meta oru namba to pari etan ala wa nibe gbogbo abegi gbogbo korokoro gbogbo ah la ilaha illallah rasulullah eri pe ina male nbi ni si o mo seju na gbogbo be ni na tan si ti ina male koroko ti inu kaluku ndun pe se ilu na la wa yi population Benin Republic won ma ju 50 million lo population enu won si ka won ko to te ko fa ko to Lagos state fa gogo Benin yi won si ni eto awon olopa be we buyan awon olopa be won yi ban pa mo olomo awon olopa ko ju ti agasi ah la ilaha illallah rasulullah sallallahu alaihi wasallam ase ya la nje luwa asawon agbako la batan ni luwa asawon ikalabaluwa ta wa nilu kan lati ana to fi doni ko seju na disin tinu kaluku wa ndun a nsadua pelu fokan bale ko si pe yiban mo won ko si pe ti won mole ko si pe ko da won bere lowo bi pe baba te ba fe kole si nulu ah mo ni lagbara lowo bi gan wa bi ni republic wa kole si tori pe fun fokan bale ta n gbo so ninu dajo meta tin be fun wa bayi o olorun ni ati win ni meji eh olorun amadu pe awon olori a ma so pe olorun to gbe si aye awa bi a se nfe gbogbo mo yoruba olorun to gbe si aye awa bi a se nfe dakun ma da saru ma wa lowo dakun ma fe rin awa bo ta lenu dakun ma fe rin awa bo ta lenu dakun ma fe rin awa bo ta lenu to gbe si aye awa bi a se nfe gbogbo mo yoruba e je ka ma wi fun sunday gbo chief sunday gbo loni ipe olorun to gbe si aye awa bi a se nfe dakun ma da saru ma wa lowo dakun ma fe rin awa bo ta lenu dakun ma fe rin awa bo ta lenu dakun ma fe rin awa bo ta lenu olorun ma pa ya wa ti a fe sile dakun ma po mo wa ti a bi saye dakun ma da mu wa rabi olorun dakun ma da mu wa rabi olorun gbogbo mo yoruba oro wa nse be ni igbowo de tan oro wa nse be ni igbowo de tan igba ta gba we o si lodo satiya oro wa nse be ni igbowo de tan te ba roju awon ota won sajade ni ese won wa wole ninu court awon wo pe sawon eleyi na ni awon this guys wo ti e fe la ila alabosi ika jamba eniyan awon wole bayi ngba mo gba tesu ba mu tan ri tesu ba lo mi oni chief mo mu yoruba ti de mo ni mo de ka ma fo ko lo ba jagun ni ka fi duro ti olorun oba to lagbara oba ti mo ba yan segun
oba to ni agbara ju gogo eyan lo to lagbara ju gomina o lo agbara ju president o lo agbara ju gogo anybody lo o na ni ka ma fi kepe ti awon onigbagbo ba fe so to ba fe kepo olorun ba wa ni gbe mi soke gbe mi dide fa mi lowo soke ki ga jaye lo ogo aye mi je ko yo jade fa mi lowo soke mama je o pe tu mi sile olorun ba o mu sunday gbowo jade fa wo lowo soke ki ga jaye lo ogo aye mi je ko yo jade fa wa lowo soke mama jo pe won tun wa ni emi yo gbe oga olorun bi emi yo gbe oga olorun bi emi yo gbe oga olorun mi ju gbogbo orisa to nbe laye igba tawon eyan mo pe wo lalagbara aje ri ese wu mi loju igba tawon eyan mo pe wo lalagbara aye fi ese ru mi loju igba tawon eyan mo pe wo lalagbara olorun gbe sunday gbowo leke ota gbe wa leke gbogbo ota nigeria gbe wa leke oba lagbara teri te ba wa nbe loni inu re o ma dun ara re o ma ya te ba ri bo se se loni pa awon ero ti poju ti awon eyan wa dunu ti awon eyan wa yo ti ero wa kun gbogbo abeji ita so yi o lati bi inu court to fi de ita to fi de bi opo na bi mejo sita lawo eroku won ti wo bi 10,000 bayi nisi ta won yan wa kun de bi pe ero wa po mu wa fe konja ebi o ti e pa mi inu mi sa ndun ni ka dikun si ah chief imam chief imam chief imam ama wa ku tonu a wa bi ni republic fa ama ma dupe so gbogbo en to wa lagbara olorun won pada silu eko silu ne silu ye yoruba won pada pelu e larafia gbogbo awon to si wa lati ghana zambia sierra leone won pada silu won so a si ma gbadun so e je ki pastor wa ka won no tun salaye adua fun wa tori pe ati dupe fọlọ bi ta nlo yi o ati dupe o ka ma re ri loku eh omo yoruba e fọkan balẹ ani ati kepo olorun oba ti da wa lohun koni fi wa le awon alabosi ni won fi ya jeran wa a lo lu olu ile yoruba na la joko si ile yoruba ta joko si a lo abuja a lo kaduna won gbo pomo yoruba kan lo si meduguri bo la se wa le joko le eni ta ton wa mo forun yin omo ya wa kan o wa dide bilonia to lowo ko wowo to ni ko wo ola tolorun se fun sunday gbowo wa dide pe ah iyo ni mo je iran ohun e wo bolo se ke ah awa lolorun ni kun oba kan wa so fun anilu benin loni pe be se le sunday gbowo awon ti reti re nilu benin republic o awon fe ko ma wa gbelu awon ani ah yoruba nation na ni o pada si yo ni le ni benin republic yo tun ni le ni ile yoruba nation ni agbara olorun won le anabi ko na ni maka anabi le ni o ni le ni medina o tun ni le ni maka so bolo o ti soro ti chief sunday gbo na nu yo ni le ni yoruba nation yo tun ni le ni benin republic tori pe awon ara benin republic gbogbo won tewo gba inu won si dun gbogbo awon ba ti won benbe ti won duro ti wa loni won je 17 àwọn ọba aládé tán benin development wọ́n sì jáde síta tí wọ́n sọ̀rọ̀ fún president ìlú benin republic ipe ìlú talon ipe president republic o sunday gbowo ọmọ yorùbá ni o ọmọ òdùdúà ni o so kò ṣe criminal o èyí sọ̀dọ̀ àwọn ọba benin republic mò ń sọ yìí o àwọn ọba tó wà nílùú benin republic àwọn náà dìde ní òní tí
ti won tun so fun gbogbo agbaye pe aloy omo awon ni Sunday Igbo won si so face won ni oke pe won ko sinu paper o won jade sita won so pe awon ni oba ilu bayi oba kokan si jade oba kokan si jade oba kokan si jade oba kokan si jade tinu won dun ta jade awon ba lu bi ni won try o won si duro so awon awon imamu to wa ni lu bi ni tanjo mo oyo ana wa ba mi pe baba chief mo Yoruba eyin na ni chief mo gbogbo le Yoruba awon gba fun yin o gbogbo nu awon dun monitor awon na bere si se adua ti ara won ya se mo pe kinu ti kira to fa fe ko lohun ba si bi asa olorin kan ani kile tun fe ko lohun ba se o kile tun fe ko lohun ba si alolo oba ti do wa nilu ani mo banu je agbaro lohun so e fi okan bale e to ba wa fe sun tori eleketa na yanju lowo e lo rest tori pe o le to ago kan meta kon ma to yanju etan se pe court be ke si court Nigeria tan ma dowo ru so e ma lo rest but bi ta ba te ati win ita koko ati un tele keji eleketa na yanju lowo so but ta ba wa fun yin ni labari baun bi ti eto de kon ma da bi eni kon wa ka pe lata aro ati eguro won to de lo bi le ma paro wa ni won jiyan gbe lojo won ni ko je nikan gbe o olopa kan ko si mu eni kankan ni lubo bi ni public yo idi ta fi jade lo gba ton ma ko report pe olopa n ko yan olopa ko yan bi ni public e se lu ti wa o olopa e ko yan o e si yin ba ma yan o eyin tiagas se po e ri mi bayi si won eyin tiagas won o si yin mo won kon tun si ke onu to do si to eh koda gbogbo awon olopa tin so president ilu bi ni public won jade ti mo jade si won bo mi lo emi na bo won lowo mo si salam aleikum ide France populace pop bonque abakirawa to dey say so adupe fọlọrun so gbogbo omo muslimi e so pe allahu akbaru allahu akbaru allahu akbaru allahu akbaru gbogbo nigbagbo e so pe hallelujah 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 so last by lagboro ọlọrun so iwa be mi lo se mu mi o fe mu mi lataro ki wa kan je ki rest die but ka kokko fun bi ti oro de duro bayi tori pe mi o ti e ti jeun but ero to ti e ti po ni lu bini ko te je ran ti pe jeun ero to ti po ko te je pe ran ti mu mi gbogbo eyi pata aki yin o e se gan o gbogbo omo yoruba ti benda sora olorun ni je ma pada si bu lai lai gbogbo omo yoruba ti benda sora olorun ni je ma pada si bu lai lai gbogbo omo yoruba ti be ni lu Kwara Kogi kamayan tori mi o mo pa Nigeria lati le Yoruba wa lati Kwara Kogi Edo awon wa soke bayi te kun wa lo bi o mo ti sele ni Hausa but lati odo ti wa ni Kwara State Kogi Edo Oyo Osun Ogun te duro ti Eko te duro ti wa Olorun duro ti yin gbogbo eyin ambassador Olorun duro ti yin e se pupo amo lore o wallahi amo lo aro ni wa o nilu Benin Republic o e se wa bi omo iya ni gbogbo omo yen won duro ti wa gan olorun ja ma pada sibo ilu wa du pupo o eyin oluwa logo ogo eyin oluwa logo ogo eyin oluwa logo ogo ota wa ni o mo ri banu je ota wa ni agbako mo ba subhanallahi rabbika rabbil isati amaya sifun assalamu ala musallina alhamdulillahi rabbil alamin mo fe wa nkan je lataro e je jeun e je ki baba wa jeun e je ki baba pastor je ke baba pastor ki won se adua fun wa ko sele ri ma mi banki 4.3 ko sele ri aba mi ablakim mo je se million o pro million o ni customer media be ni ko se pro pe te ba fe te ba ko o ale awon ole kan wa ti pe ni le yoruba won so pe e fe eko oba yin na ri ko se e fe eko o mo je se million ni ibi so baba pastor won ba wa se adura won ba se adura si ni line 5 minutes brother wa yi won awon tun je french won ba wa fi de so leyan baba pastor won ba fi de so e mo pe nigba te man ti baba jo joko leni ti ba pa eyan kan den so fun wa loju wa lai ti ku nbe pe ohun gba call ko lato sun pe won so pe won ti ko eyan 49 nibi won de ba bo 8 lo won ki lo de iro e ma je kon pa yin eyan iyawo e ma je kon iwo no pa o iwo no pa o ko si nkan to jo mo be even though awon ta mu ton je awon to ta je press ta mu to ba a fe ka mo se video nbe a se koko fun won baba no ba won so a de release won a no eyan kan e je ke baba
afia koko idupe o fun aseyori laye ti olorun ti se lori oro Chief Sunday Igboho adupe lowo olorun asi gbagbo pe iyoku to ku kekere orun yo se asepe e mun ro gbogbo eyan mo yoba bi oluwa ti nbe laye aniyan wa nirere lori oduwa nation ko ni dibanuje leyin eleyi ayo la o ma yo amen gbogbo rally ipologo gbogbo ati asepe re orun yo sasepe e amen and the keni ninu awon mo yoruba ki yo ku amen amen aisan oni siwa a o si ni pedimo a o ma po si ni ayo wa yo si kun lori oro oduwa nation be do si ri ni oruko ti baba ati ni ti omo ati emi mo asegun aseorungun aseorungun o ti ri be o olori be a lori be eje jesu sise didi eje jesu sise didi eje jesu sise didi jesu christi oluwa wa amen amen loruko jesu so ta ni ni odo wa adua la ni bye for the update adua ni a ni a ko fi ka won yen mo pe gbogbo imo yen leje ti won gbe fun wa ko ri be so mi gbogbo imo yen leje ti won gbe fun wa pe won ti se kini kan bi ko si kan ko se nto dira won ni owo won olu eyan kan ni bi adesiwa ni court as we are talking ola n pe won ni ka sun seyin ati poju so won ni ka sun seyin ati poju lo je ka sun seyin so won leyan kan won yinbo fun ti agan yin ti agas won se kini gege ba mo pe ba wa se protect any tan so yi be ne la won ara benin na protect won se o mi ba se protect won so a se wa ni court won ti da won sile won ti release won sugbon o bi adura ni awa so won ti da won sile sugbon ele to daju ni pe ti wa lohun ma se lagbo lohun ti wa lohun ma se gbogbo awon ti won pe ti won bring fake rumor pe won ti pa yan won ti update kan ni awo ya obasun ko iki na se e ba yin pe ade soju anybody for security reason eyan kan soju eyan kan so afẹ kẹyin ya wa mo kẹyin ba wa mo because eyan kan pin pe by this time she ti wa court sha a si wa court wa lighter la si wa ni court wa lighter la si wa ni court so